الصلاة. بي يا سمان كينو. يأتي بشروط الصلاة قبل أن يدخل في الصلاة. بابا ما جاء مونو تاتي سواسواجو أني يبالا تكبي كتو ونونو. يحب يستحب أن يصلي إلى سترة. ايتي او باسونا مو اوني كي ايان غبن اجو كوكينو سي بنتي او ما بو ابوبوكاني واجو ري بي او كوتاتا غبس واجو ابي انتو باجو بي ينظر الى موضع السجود النظر بوك بو واتي او باتي في بره سي كينو تي او في قاري ينو تان يو ما وبتي امان فوري بالي سي نيكو ني ما وبو مي يجعل الرجلين على استقامة البدن يو جاكي اسيري مجيجي كو سي دي دي بي امين يو سي دو tiyo se dede ara re ti o ni te thumma yukabbir hakadha yo ase allahu akbar gege bi ase rawo na re yen aw hakadha allahu akbar abi ko se ni da keji bi won se se yen thumma yadh al yumna al yusra yo agbe owo re si aya re otun ni yo gbeleke osi aw yakhbid hakadha abi ki ara di owo re mu ba yen bi won se salaye yen bi won se se yen thumma yaqra du'a istiftah istihbaban lẹ́yìn náà nínú sunna òun ni kí ó tún wá ka àdúrà tá a máa fi ń síde. Thumma yasta'idhu bismi liqra al-fatiha. Lẹ́yìn náà ni yóò ṣe ìwásọ̀ yóò sì dárúkọ ọlọ́run bàrẹ̀ kí yóò bẹ̀rẹ̀ bismillah yóò bẹ̀rẹ̀ bismillah yóò sì bẹ̀rẹ̀ sí ka fatiha. Thumma yu'ammin amin. Tó bá parí fatiha tán yóò wá ṣe gbólóhùn amin. Thumma sunna an yaqra aya fa akthar. Ninu sunna nabi lori irun ni ki o ka aye okan abi ju be lo leyin gba to ti ka fatiha tan na'am thumma yaqul allahu akbar yarfa wa yarka leyin ayo wa gbe owo re soke bo se se ayo si te koko yaj'al adh-dhahr ma'a ar-ra's 'ala istiqama wahida eyin re ati ori re koni je ko ta se ara won ti owo re no si se dede bi won se se yen subhana rabbil azim yo se gbo lohun subhana rabbil azim yen استحبن يزيد بما ورد عن النبي صلى الله عليه وسلم سوني نو سنة غاغا بو سي واغو النبي نيكي اولي كوم بو سي ولا تو النبي صلى الله عليه وسلم كوم سي يو كان يما الان بين الركوع والرفع يبدا كقول سمع الله لمن حمده لاني غاتي او ركو يان بو في غوري سوكي يو بيري سي سي ولو سمع الله لمن حمده سمع الله لمن حمده يو سي سي يقول ربنا ولك الحمد لين يو سي ربنا ولك الحمد استحبن يزيد بما ورد wọ́n tún wà nínú sunna láti iléekún gẹ́gẹ́ bó ṣe wá látọ̀dà nábì. allahu akbar. yóò wá ṣe allahu akbar bó ṣe sìn yẹn. sọ ẹsẹ̀ rẹ̀ méjèèjì yẹn gẹ́gẹ́ bí wọ́n ṣe sìn yẹn ló gbọ́dọ̀ pa wọ́n pọ̀. èèwọ̀ ni kí ó gbé sókè bí wọ́n ṣe sìn yẹn. àbí kó gbé kan lẹ́kan. àbí tí ń jẹ́ ìgúnpá rẹ̀ kí ó wá fi lélẹ̀. awo yan dam hakada abi ki o sura po bi won se se yen gbugbo awon yen iwo ni yaqul subhana rabbil a'la bi won se se yi to da yi o ni o mo wa wi go lohun subhana rabbil a'la wa yazid bima warad yo tun se alekun rege bo se wa latoda nabi sallallahu alaihi wasallam kuma se le yo kama thumma ikabbar allah akbar yajlis laina yo se allah akbar yo se joko bi won se joko yen na al julus fi as-salah yakun ala hadhihi as-sifa da'iman gbugbo wa ti yan ba nkirun lórí irun bí wọn ṣe jòkó ìlú yẹn sì gbọdọ máa kírun lọ ní gbogbo òórùn rẹ. àyàfi irun tó yẹ pé òkú mẹ́ta ni àbí òpó mẹ́rin ni òun ni yóò jòkó bí wọn ṣe jòkó yẹn. lẹ́yìn náà yóò ṣe àtàyà tá à ń pè ní àtàṣáhùd. yóò ṣe sálámà sí ọ̀tún àti òsì eré rẹ nìkan ni ó mi kejì gbo ara ni ó mi. kí ó máa mi erí bí wọ́n ṣe mí yẹn eléyìí àṣìṣe ni. àbí pẹ̀lú ọwọ́ kó máa fi sálámà àṣìṣe ni. àbí kó yín gbogbo ẹgbẹ́ rẹ pátápátá lọ́sọ̀tún àti sósì eléyìí àṣìṣe ni. ọlọ́run ọba àlìkèrà ni ọba tí.